ilẹ̀ wa fún ilẹ̀ ìbí wa kàgbéga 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 fàyè rí ìgbàgbọ́ wa ní pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká jọlá ìṣọ̀kan àmìnira ní ẹ jẹ́ ká máa lépa tẹ̀síwájú ọkàn rere àtòhun tó dára ọmọ Olúwa dìde bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Thank you very much. We are starting yet another. Yes. Roshat náà ń pè bí ní lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday. Ó pẹ́ kí n tó wá sójú gbàgede, ó pẹ́ kí n tó répo rà. Epo yẹn ti wọ́n jù. Wọ́n. Mi ò tiẹ̀ lè. Gbogbo àwọn ìwọ ni bàbá Olúwo, Alfa o, pásítọ̀ mo gbé mo rẹ̀ ti bọ́lẹ̀. Ó fẹ́ jẹ́ kí l'accident mo ti dànù ni. Ìjọ kó bà tèmi jẹ́. Ẹni kí ló dé tí mo ti bọ́lẹ̀ nu mọ́tò? Kéèyàn máa ṣe fáyà. Ó fẹ́ jẹ́ kí iná jó mọ́tò mi ni. Màrú mi ò mọ bí ló ti mi ò mọ bí tán ti rẹ́ mi burúkú yẹn o. Kẹ máa tàn wá jẹ. Fáyà. Ètò fáyà mọ́jú ò tí tò. Wá fẹ́ sọnù mọ́tò tèmi di fáyà. Alákòóbá. Ẹ káàárọ̀ jàre láti Washington. Ṣé wà? Àwọn gómìnà wa wọ́n mòótọ́ ṣùgbọ́n àwa ni ká máa pè lọ́wọ́ wọn. Irú gọ́vnà ayé tó dà tiẹ̀ sí. He's just privileged. Ó ti lu tenure Lucky orúkọ ẹ̀rọ. But tí ò bá ṣe nǹkan kan lóòótọ́, táwọn Fúlàní bá gba Oǹdó kan, kó gbìyànjú kó ró àwọn Àmọ̀tẹ́kùn ní agbára. Kó ṣe nǹkan kankan táwọn gómìnà tẹ́ jọ kọ orin ilẹ̀ Yorùbá yìí kó ṣe ká lè replicate ẹ̀. Agbẹ́yìn fún Akérédolú bó tiẹ̀ jẹ́ pé Betty ìyàwó ẹ̀ bá tiẹ̀ jẹ́ tó ṣe ń sunkún kábàáyì. Ọmọ àjòkúta mọ́ mu mi nígbà tí and most of the wife of leaders wọ́n máa ń influence ọkọ wọn púpọ̀ títí dórí àwọn church cleric. Ẹ wo Pobia ti Cameroon tán declare ọkùnrin tó jẹ́ pé ó ti ní dementia tó ń tọ̀ sára. Ìyàwó ẹ̀ yẹn bóyá 50 something òun ló ń ṣiṣẹ́ ibi yẹn. So ẹ̀yin obìnrin ẹ̀ dá lẹ́dà. Most of wàhálà tó ń ṣẹlẹ̀ lágbàáyé báyìí ẹ̀yin lẹ hide sábẹ́ ọkọ yín tẹ̀ ń dayé rú. Even gan nínú àwọn ẹbí kọ̀ọ̀kan nínú àwọn ẹbí kẹ̀yìn ọkọ kẹ̀yìn ẹ̀ sáwọn òbí ẹ̀. Ẹ̀yin obìnrin ẹ̀ dáa telling you ẹ̀yin lẹ ń báyé yẹ láti inú ọgbà Édè ẹ̀yin náà lẹ fọ́ orí mọ́ yẹn tẹ́ fi fọ́kọ̀ ẹ̀ dá rárá ìka ayé àti ọ̀run ni manipulation yìí ti pọ̀ jù. Kí Pobia kó máa tọ̀ bára kí ìyàwó ẹ̀ dẹ̀ sọ pé kó wà mí. You can imagine.
ọmọ ẹ̀gan jáde ọmọ ẹ̀ obìnrin ìyẹn mú àpárá ní kókè ó ní àwọn náà bá yé òun jẹ kí là ń wáyé má yà fún. So ẹ̀yin governors President Tinubu ẹ̀gbọ́n ó ti ní ká bẹ̀ lọ́wọ́ yín kí lẹ̀ ń fowó tẹ̀ ń gbà ṣe. Tí n bá dé Oǹdó tí àwọn ọ̀nà tókòtòkò tí ò tí ì sí ayédàtiwa màá máa tú ẹ jáde o ayédàtiwa lọ fèsì ọ̀nà tó ti máa kó èrè oko wọlé wàá wá rí àlàáfíà kò lè jọdún kan ìtura dẹ̀ wá torí oúnjẹ téèyàn bá ti fi nǹkan sínú èròkèrò ní wá sọ́kàn èròkèrò ní wá sọ́kàn. Ṣẹ́rí ó wù mí kí n ṣẹ́ èpè fún èèyàn kan láàárọ̀ yìí. Bàbá mi Michael Awẹ́ mo kí yín kojú òní tì yín o ìyá mi Olúbùnmi ò lè ṣe láàárọ̀ yìí. Ó wù mí kí n ṣẹ́ èpè kí n dẹ̀ fi àṣẹ ó wù mí ó dùn mí pé bàbá Olúwo àti àfa ò sí níbí màá kàn ní kí àfa kó ṣí tọ̀gbà kó ṣí láwà ní ẹrù tó gbé sórí kó bá mi fi ṣẹ́ èpè kó bá mi fi ṣẹ́ èpè original kó bá mi ṣẹ́ fún kó bá mi ṣẹ́ fún èèyàn kan láàárọ̀ ẹni yẹn ó gbé fìlà bàbá Awólọ́wọ̀ sórí ó dẹ̀ bayé jẹ́ ó dẹ̀ tọ̀run sí jẹ́ ẹ wò ó náà ṣe ẹ rò pé mo méèkì ẹ ọ̀pẹ ẹranko jàdìjàdì pọ̀ nílẹ̀ Yorùbá o. At the time in 2012, we know the truth, sir, but it is all politics. Even when what President Jonathan is doing, which 10 or so years after, all the political parties in this country agreed with. They even put it in their manifesto. Subsidy must be removed. Subsidy must be removed. Subsidy must be removed. We in ACN at the time we in ACN at the time in 2012, we know the truth, sir, but it is all politics. Ṣé gbọ́ ṣé mọ̀ pé àwọn ACN whatever bí ACPC bí akíní kan wọ́n parapọ̀ ara nǹkan tí mo dẹ̀ ń sọ fún ẹ̀gbọ́n lélẹ̀ àwọn tẹ̀gbọ́n kó tira politician ni politician a máa jẹ́ láyé wọn ò lè sọ òótọ́ wọ́n mú òótọ́ òun náà ni Fáyẹmí ń sọ ọmọ Yorùbá lélẹ̀ náà ilé òkè ṣe Fúlàní Fáyẹmí ni ó dẹ̀ dé fìlà Awólọ́wọ̀ lérí nígbà yẹn Goodluck Jonathan kò gbétí ẹ ṣe conference instead of kò sáìní ẹ̀ òun la tún bẹ̀gbọ́n sọ ń sìn tẹ̀gbọ́n takú tó sọ̀rọ̀ àìdí takọ́lọ́jì táwọn àmì Fúlàní ìtàn bá lọ sọ síìdì ńkọ́ wọn á wá mú ẹ àgbàlagbà wọn á wá mú ẹ wọn á sọ ẹ sínú túbú wọn dẹ̀ lè pa ẹ́ torí wọn ò wúlò àwọn Fúlàní yẹn. òótọ́ ọ̀rọ̀ ọmọ àyà àsọkúsọ àwa tá a fẹ́ràn ẹ̀gbọ́n lélẹ̀ àwa là ń bá sòótọ́ ọ̀rọ̀ ìgbà tó fẹ́ wá ń gba ẹ̀tẹ́gbọ́n mi ṣubú ó máa kú á kú ni èmi sọ fún wa pé ikú kan ò ní pẹ̀tà lójú ràn Tinubu ò lè kú ikú kankan bí kò ṣe yíyẹ ó máa devolve power Nàìjíríà Ọlọ́run á lò ó bí ò bá tiẹ̀ fẹ́ ṣe á ti ṣe tán kójú ẹ̀ tó là pẹ̀lú eléyìí tó ṣẹlẹ̀ yìí gan kò yẹ kó ṣàánú ẹnikẹ́ni nínú àwọn adaran yìí ẹni ègbé ẹni ẹ̀kọ́ ni wọ́n kéèyàn ó máa bẹ́ran kó sùn kó máa fi tọ̀wẹ́rí kó ẹ̀dẹ̀ gbà pé èèyàn ní ẹni yẹn ká máa jẹ́rán èèyàn àwọn fídíò wọ̀nyẹn mi ò make up o wọ́n dẹ̀ máa fídíò wọ́n dẹ̀ ń gé ara yẹn wọ́n dẹ̀ ń jẹ́ láwọn adaran wọ́n dẹ̀ máa subject
Ọlágúnsóyè ní Ọlásọ̀nà ó ní wọn fẹ́ kán kàwé. Wọ́n mọ̀ọ́mọ̀ create Boko Haram. Buhari fẹnu ara ẹ̀ sọ pé ẹ máa bọ̀. Ẹ̀ ń dáṣọ ẹbí fún ẹni tó ti pààyàn. Ṣé wọ́n mọ̀ pé ẹni tó bá ti pààyàn pápá kò sí bẹ́ẹ̀ ṣe lè rehabilitate ẹ̀? Ẹ̀jẹ̀ ó mọ̀ ṣú lójú ẹ̀ ni. Ẹ̀jọ̀ ẹni tó dá màlúù dùbúlẹ̀ tó dẹ̀ ń kó tó dẹ̀ ń do. Ẹ̀jọ̀ ṣé èèyàn ni? So Fáyẹmí ojú gbà mí tì fún ẹ ó dẹ̀ ń sọ ọ̀rọ̀ kò dẹ̀ mọ́ ẹ lójú kò dẹ̀ mọ́ ẹ lẹ́nu. Pẹ̀lú fìlà bàbá Awólọ́wọ̀. This is one of the most unpatriotic statements I have ever heard in my life. If you understand what this man said here, then you will understand how disturbing it is to have people with this type of mindset run our government. What he said outrightly here is that they at ACN, now APC, knew that Jonathan's government was doing well. They knew that the policy he was trying to implement was very good for Nigeria and Nigerians, but because they didn't want him to succeed, they lied to Nigerians about the policy. We knew that Jonathan was right, but because we wanted to take power, we found a way to condemn what he was doing and even deceived Nigerians to come out and protest against it. Simply put, what this man is saying here is that they knew Nigeria was heading to a good direction, but they disrupted it for their own selfish reasons. This is so serious and so disturbing. He is actually saying that all the protests they organized against Jonathan were fake and never about the interest of Nigeria or Nigerians, but just for them to grab power. Now I understand why Peter Obi would always say that he won't be in any coalition just for the sake of grabbing power. This statement from this man shows you that the people in power right now don't give a damn about Nigerians. Now you understand why they implement these harsh policies since 2015. Now you understand why... One, describing how Nigeria can get out of the conundrums of what brings us together as a people, meaning that our constitution is lacking the fortification to allow the state to function properly. Then the question, do we need a new constitution or we can keep amending this one, or where do we go from here? Yeah, well, I think history can help us answer the question you have posed. Remember that the late Bola Ige once posed two important questions. The first question he put to us back then when he was alive was, what do we want to do? Are we prepared to be in one country called Nigeria? Oh, that was the critical question that he put on the table. He then put a second subsidiary question. If we answer in the positive that we want to be one, what type of arrangements do we think suits us? Those are the two questions. Since Bola Ige's death over 20 years ago, these two questions have been unanswered. And I think that is part of our problem. We all know that we are a nation of diverse people. Our president returned us to the national anthem, which I think people say suits us better than the Arise or Come Patriots. Now, if you have diverse people, then you are looking for a political arrangement that will suit our diversity. That's where federalism comes in. So we agree that a federal system is suitable for Nigeria. The problem is what type of federal system is suitable. There's several. In political language, we talk about centripetal and centrifugal. Centrifugal meaning láti rí mọ̀nì kó dé fìlà bàbá Awólọ́wọ̀. At the time in 2012, kó dẹ̀ sọ̀rọ̀ tó sọ̀rọ̀. we know the truth, sir. But it is all... So kéèyàn dé fìlà bàbá Awólọ́wọ̀ kò sọ pé kó hùwà Awólọ́wọ̀. But Ọlọ́run á dá fún gbogbo yín ẹ̀yin tẹ́ recently sir, bàbá wa Wàsíù Jìnàdù, teaching hospital ní Ìbàdàn. Teaching hospital tẹ́ rí yẹn. Lẹ́nu lọ́lọ́ yìí, tẹ́ bá wo nǹkan tó ń kojú hospital yẹn. Ẹ wò ó. Ibi tó jẹ́ wípé
foreigner wá ń treat ara wọn ń bẹ̀. Ọba Saudi ibẹ̀ ló ti wá ń gba treatment. Ẹ dẹ̀ pera yín politician, ẹ dẹ̀ dojú ẹ̀ bolẹ̀. Kò sọ́nà àbáyọ kankan tí mo rí. Kò sí ọ̀nà àbáyọ kankan. Àyàfi tí ó bá dẹ̀ ń lọ báyìí, ó máa wà uncontrollable tó jẹ́ pé everything máa dàrú because ìkọ́kúkọ náà ń kàn ọmọ ní school nsìn. Mo rí fídíò kan private school ṣé ó yẹ ká tiẹ̀ ṣé ẹ̀yin gbogbo Fáyẹmí school ṣé private school ló lọ? Tinubu ṣé private school ló lọ? Wọ́n kọ́kúkọ náà kọ́ wọn bẹ̀. Wọ́n ń kọ́ àwọn ọmọ sórí fídíò, wọ́n wá ń fi obìnrin àtọkùnrin wọ́n ní ká máa fi ìdílẹ̀ dípọ̀. Ṣé inter sport nìyẹn? A lot of stupid things is going on in this system. Ẹ jẹ́ kó ní kálukú ẹni tó bá fẹ́ sọra ẹ̀ di màlúù, ẹni tó bá fẹ́ sọra ẹ̀ dàgùtàn. Tèmi ń sìn tí mo bá fẹ́ sọ ara mi di mẹ́ẹ̀, ẹ jẹ́ ká máa develop regions kọ̀ọ̀kan. A ò sọ táyà agbára ò bá sí lọ́wọ́ ẹ láti ẹ fẹ́ ṣe wọ́ Nàìjíríà kò sí wàhálà, but let everybody uses what he have to develop his or her region. It is the best way to grow a nation. And bí Fáyẹmí ṣe sọ pé wọ́n mòótọ́ ibẹ̀ náà lẹ mòótọ́, but ó máa jẹ́ nǹkan ìbànújẹ́ tẹ́ ẹ̀ bá lọ sọ ní ìsìn. Ọ̀dúndún yín ó máa sọ dídẹ̀rọ̀ 15-16 minutes bí kò pé 20 minutes mo tún ń lọ. Màá dẹ̀ padà wá o. Ẹni tó bá ti ní kẹ́ ẹ̀ wá mi ó mà wá. Ẹni tó bá ní kẹ́ ẹ̀ wá wa ó mà wá. Bàbá wa Chinadu, bàbá wa Awẹ́, bàbá wa ìyá mi Olúbùnmi. Ọjọ́ tẹ́yin tútù bá forí sàpáta ọjọ́ náà lẹ́wọ̀ ara rẹ̀ bàjẹ́. Ó dàbọ̀.